Gabby's Talk Show. Mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn òdì wípé akóbójú ọjọ́ ṣe rí, mo kí ẹ̀yin ìyá, mo kí bàbá, mo kí ẹ̀gbọ́n, mo kí àbúrò. Èmi ọmọ yín náà ni olólùfẹ́ yín Dr. Sabi Talk Show, ààyè ọpẹ́ yọ̀ṣù ọ̀rọ̀dọ̀ tí yín náà ní agbára lọ́wọ́ Ọlọ́run, ààyè ọpẹ́ á máa yọ ni. A dúpẹ́ lọ́wọ́ gbogbo yín pátápátá, ọgbẹ́ ẹ̀yin tẹ́ máa ń bá wa wò ètò wa, gbogbo ẹ̀yin tí ẹ máa ń bá wa share, ẹ̀yin tẹ́ máa ń bá wa like, ẹ̀yin tẹ́ máa ń bá wa fi comment náà sílẹ̀, àti gbogbo ẹ̀yin olóríire tí ẹ ṣe darapọ̀ mọ́ wa ní orí ìkànnì yìí. Ẹnu á máa gbé wa nígbà míì, sọ̀rọ̀sọ̀rọ̀ ni wá, Ọlọ́run ní jẹ́ àṣìwí, Ọlọ́run ní jẹ́ kẹ́yìn náà ṣì wá gbọ́. Gbogbo èyí tó bá kù díẹ̀ ẹ ṣáà ṣe àforíjì fún wa. Ọmọdé ò kí mẹ́kọ jẹ kó máa rà lọ́wọ́. Mo kí Mùsùlùmí pé assalamu alaikum warahmatullahi wabarakatuh. Bẹ́ẹ̀ náà ni mo kí Kristẹni pé God bless you. Mo kí oníṣẹ̀ṣe wípé gbogbo wa la máa gbó tá máa tọ́ ní agbára lọ́wọ́ Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni mo kí Mutawakalitu, mo bólúwa dúró wípé èmi ò Mutawakalitu ni Ọlọ́run mo bá dúró. Mo kí gbogbo wa náà wípé a máa ṣeéṣe fún wa ní agbára lọ́wọ́ Ọlọ́run. Ẹ jẹ́ ká sáré lọ ṣe cup of tea kí a tó máa bá ètò lọ lóní pẹrẹwu. Zabi Life Silver Foundation àánú lolúwa fi rán wa, a fi ń sọpẹ́ fọ́lọ́run ọba àwa ẹ̀dá tó ń jẹ́ ká nípa rere láyé àwọn ènìyàn, tá a sì ń sọpẹ́ pàtàkì fẹ́yìn olólùfẹ́ wa gbogbo tẹ́ ń bá wa dá sí ètò ìrànlọ́wọ́ yìí lọ́nà kan àbí kejì. Lóòótọ́ ẹ̀yin gan-an lèjìká tí ò jẹ́ kọ́rùn ó jábọ́ lórí ìkànnì Zabi Life Silver Foundation. Àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ̀ nípa wípé ká mú lára bíntín tọ́lọ́run fún wa fi ṣàánú àwọn ènìyàn bíi tiwa tó kù díẹ̀ fún káàtó láwùjọ, láì fi tẹ̀sìn, ẹ̀yà, èdè tàbáwọ̀ sí rárá. Ṣé ẹ rí i bọ́lọ́run ṣe ń lò wáyé lórí ìkànnì Zabi Life Silver Foundation, tá à ń fúnni níṣẹ́ gbalé fúnni lóúnjẹ, tá à ń sanwó ilé ìwé àwọn ọmọ aláìlóbì gbogbo, tòun tàwọn tó yẹ díẹ̀ fún fòbí wọn láti sanwó ilé ìwé wọn, láì mọye ìgbà láti yọjú gbẹ́bùn lọ fáwọn ènìyàn tó wà láhàámọ́ tó lóyìnbó ń pè ní correctional center àti ilé aláìlóbì láti fìfẹ́ hàn fún wọn. Lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn láì rówó san sílẹ̀, àánú àṣewá lọ́pọ̀ nítorí iyebíye nǹkan tí à ń rí lóhùn, àti wípé ọ̀pọ̀ èèyàn tó wà nílé ìwòsàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san, léyìí tágbára wa ò lè ká gbogbo ẹ̀. Gbogbo olólùfẹ́ wa, a kí yín lẹ́ẹ̀kan sí wípé ẹ ṣé. Gẹ́gẹ́ bí èrò wa ní Zabi Foundation àti àmọ̀ràn ẹ̀yin olólùfẹ́ wa gbogbo pé kíyìn rere ètò yìí túnbọ̀ gbòòrò sí i, kọ́wọ́jà wa túnbọ̀ sùn síwájú sí i, àfi wá nà ń bẹ̀ fún gbogbo aráyé, pàápàá jùlọ ẹ̀yin ẹlẹ́yinjú àánú gbogbo, àwọn tó lẹ́mìí àti fúnni mọ́wẹ́yìn, kẹ́yìn náà bá wa dá sí ọ̀rọ̀ yìí kí a tún lè túnbọ̀ mú ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn kúrò nínú ìṣẹ́ òun òṣì. Fún ìbéèrè àti ìrànwọ́ tòun tàlàyé tẹ́ ẹ bá ní, tó bá sì ṣe pé yín náà fẹ́ jẹ́ ká yọjú sáwọn èèyàn yín fún àánú ni tàbí ìrànwọ́ kan òun ìkejì, ẹ kàn sí wa lọ́fíìsì wa nọ́mbà 6 Primus Street, Sábó, Ṣàgámù, Ògùn State. Bákan náà ni ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá fẹ́ fi ran àwọn èèyàn lọ́wọ́ sínú àsùnwọ̀n yìí níbikíbi tẹ́ ẹ bá wà jákèjádò àgbáyé. Account number 579-868-6013. Account name Zabi Life Silver Foundation, Bank FCMB. Ẹ lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé +234-812-575-4494 tàbí kẹ́ pè Dr. Zabi gan sórí WhatsApp number wọn +44-744-071-5542. Ní Zabi Life Silver Foundation, ètò ìrànlọ́wọ́ ló jẹ́ wá lógún. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo kí wa lẹ́ẹ̀kan sí. Bẹ́ẹ̀ náà ni mo kí gbogbo àwọn olólùfẹ́ wa tí wọ́n máa ń ju fídíò sí wa wípé ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ jẹ́ ká sọ̀rọ̀ lé lórí. Tí a gbé wá lálẹ́ yìí náà, wọ́n jù sí mi ní èmi kọ́ mo sọ o. Èmi kọ́ mo sọ o. Èmi ò wà responsible sí o. Bọ̀ mo kàn fẹ́ gbẹnu onítọ̀hún yẹn, mo fẹ́ gbẹnu wọn sọ̀rọ̀ náà ni o. Wọ́n dẹ̀ ní nǹkan tó bá jọ nǹkan, òun la fi máa ń wé nǹkan. Kò dẹ̀ ń ṣe àwọn ọmọ wípé àwọn fẹ́ Yorùbá, àwọn fẹ́ kúrò nínú oko ẹrú, àwọn kọ́ náà sọ o, àwọn kọ́ náà sọ. Mi rò pé àwọn náà sọ. Kọ́kọ́ tó ti wípé a tiẹ̀ kọ́kọ́ bọ́ sí ojú agbami. Ṣé eléyìí tán ṣe yìí, ǹjẹ́ kò wá late báyìí? Tó ń fi èrò inú wọn wọ̀n. Ṣé mọ̀ pé èmi máa like láti warm up, láti parabolate ibi tá à ń lọ gangan. Ìwọ tó bá wo program mi débi tó parí sí ò lè enjoy ẹ̀. Ẹ jẹ́ ká like, ẹ jẹ́ ká share, ẹ jẹ́ ká fi comment sílẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ bá wù yín láti darapọ̀ mọ́ olóríire fún àánú omijé lójú àwọn aláìní, ẹ darapọ̀ mọ́ wa. Má jẹ́ 1,000, má jẹ́ 2,000 naira lóṣù.
àkáǹtì wa ló ti wà ńbẹ̀ yẹn. A dẹ̀ ti ń bẹ́tò yìí bọ̀ ó péjọ́ mẹ́ta ọjọ́ kan pẹ̀lú. Gbogbo ẹ̀yin tẹ́ bá lọ wo program wa bóyá 3 years 4 years ago gbogbo ẹ̀ lọ bẹ́ẹ̀ yẹn. Ẹ máa rí àkáǹtì nọ́mbà yìí tó ti ń lọ ńbẹ̀ àti orúkọ yẹn. Òun náà la ṣì wà ńbẹ̀ náà. Ọlọ́run ò ní jẹ́ kí àrọ́mọdọ́mọ tiwa náà, Ọlọ́run ò ní jẹ́ kí wọ́n gbégbá bára. Ẹni tá dẹ̀ ṣoore fún ọ̀n ní fìkà sọ fún wa lágbára lọ́wọ́ Ọlọ́run. A dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin tí ẹ ti bá wa ṣe ọwọ́ sí. A mọ̀ ọ́ lóore. Ní agbára lọ́wọ́ Ọlọ́run kò ní tán ńbẹ̀. Ẹ̀yin la máa bá. Èmi lẹ́ ò máa rí. Ẹ jẹ́ ká kọ́kọ́ lọ wo, ẹ lè tí rí ẹ dẹ̀ lè má ì tí rí. But kókó ibi tá à ń lọ gan, but mo promise mi ò ní gbà wá láyè. Mo wù mí pé kó má ju bóyá 40 minutes lọ. Ṣó wà okay? Ẹ jẹ́ n rí comment bí 40 minutes ó yẹ kó bí 40 minutes ó wà okay. Gèlè mi gèlè àràbà ó já wáyà, gèlè mi gèlè àràbà ó já wáyà, okay kò já wáyà. Èyí tó máa ń já wáyà yẹn ó máa ń gùn gan ni. Mo ṣẹ̀ṣẹ̀ ń practice bọ́n ṣe ń wé gèlè nìkan tó fà á nìyẹn. Tí n bá ti ṣù bó bá ṣe é ṣù sá. Ẹ má worry. Wọ́n máa bá wa lára mu. Now, to call them out. BBC here is because the common man has become the last hope of the common man. Ọ̀rọ̀ bàbá Bọ́lá Ahmed Tinubu la fẹ́ sọ lé ní bọ́ èmi kọ́ mo sọ mo fẹ́ gbẹnu àwọn èèyàn sọ ní ìmọ̀ bóyá fẹ́ rí o bọ̀ àṣírí kan ni o àṣírí ńlá kan ni. Ó wá possible kó wá jẹ́ bẹ́ẹ̀ ó dẹ̀ possible kó má jẹ́ bẹ́ẹ̀ mo fọlọ́run bọ̀rà. Ó possible kó jẹ́ bẹ́ẹ̀ ó dẹ̀ possible ó lè rí bẹ́ẹ̀ ó dẹ̀ lè má rí bẹ́ẹ̀ but èmi ẹ kúkú máa rí tí bá gbé wá èmi kọ́ mo ṣe èmi dẹ̀ kọ́ mo sọ mọ́ nǹkan tó bá jọ nǹkan náà lèèyàn náà fi máa ń wé nǹkan bọ̀ èyí tó máa dáa jù ńbẹ̀ ni pé tẹ́ bá ti rí ẹ máa rí pọ́n dárúkọ ọmọ Yorùbá náà bẹ́ẹ̀ pé Yorùbá ibo lójú yín wà ọmọ Ìgbò lẹ́sìn wá ṣe Ghana ọtí Ghana gan ní gbogbo wáyé wà láyé àmọ́ bóyá jẹ́ o pé ti jẹ́ ká kọ́kọ́ gbọ́ àwọn tán fi ìrònú ọ̀nà kó tó di wípé a máa tẹ̀síwájú. Ẹ má jẹ́ kí cup of tea yín tó bá ń tutù ẹ̀ tí máa ṣe gbígbóná ẹ fi máa replace ẹ o. We went through every single step that was required of us, and we got to the end, and we were let down as a people. What we have as a leader is a John Doe. Nobody knows who he is. And what really has brought us to BBC is the fact that BBC knows this. BBC knows this is not true. We do not know who this man is. And yet BBC decided to write an article on the 11th of October purporting to claim that Bola Tinubu certificate was authenticated by Chicago State University. We know that is a lie. We know Bola Tinubu did not go to school. We know we do not have his educational records. We do not even have a record of his entire life. We don't know who his father is. We don't know who his mother is, his brother, his sister. We don't know where he comes from. And yet, the West have fawned over this man. With BBC actually writing an article to whitewash his personality, to whitewash his background. This is not right, because what you have done is to support bad governance in Nigeria by supporting somebody that is not qualified to be there. A person that is not qualified to have a job should not have it. It wouldn't happen here. So why would it happen in Nigeria? This is what we are standing against. That an organization like BBC is using its name, its brand, to spread falsehood. This is the impact. I'll tell you the impact. When BBC spreads this falsehood and bad governance persists in Nigeria, we start to have mass migration. Mass migration is one of BBC's favorite topics. Yes. Oh my God. Mass migration is one of BBC's favorite topics. The hypocrisy hurts me. The hypocrisy is unbelievable. The hypocrisy is palpable. But BBC writes lies to support bad governance. Yes. It is wrong how these people get away with this thing. We have to call them out.
BBC is a hypocrite. Yes. Because BBC supports lies, and then it will write about the impact as if those people decided on their own to take to the seas, to take to the desert, to look for a better life. Yes. When you could have stood by the truth, you could have told the truth, BBC, and you still have a chance to tell the truth. Take down your article. It is a lie because you're supporting propaganda. Yeah. You are supporting propaganda, and we're going to keep calling you out until you take that article down. What you are doing is practically criminal because it is leading to the loss of life. People are going to be leaving their country in droves, and then you call them economic migrants. When they're fighting for their rights, where do you stand with the oppressors? Why do you get away with it? Now, aki gbogbo wa nílé lóko lẹ́yìn òde, that is ayé fún wa nìyẹn. That is life. Wípé alágbára ló nílé ayé. Ìyà máa jẹ wọ́n tàbí kinní kan láyé. Òyìnbó tó sọ fún wa wípé à ń lọ kinní gangan, sáwọn náà kọ́ ló wà lọ nínú gbogbo ẹ̀ ni. Gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ wípé àwọn ìran tí wọ́n ń sọ wípé tó bá ṣe dáadáa láyé wà á lọ gba dáadáa ní ọ̀run, tó bá dẹ̀ ṣe dáadáa tó bá dọ̀hún wà á padà wà á tún wá tún ṣe. Òun lè máa ṣe rí nínú most family tó máa ní ó jọ ìyá òun, everything ó máa ń ṣẹlẹ̀ sáwọn òyìnbó tóhun tí kinní kan ẹlòmíì gan tún máa sọ láti kékeré pé òun ti wá sáyé rí ibìkan lòún gbé ibìkan lọ bí òun sí àwọn àròkọ bóyá ó ń ṣèrànràn wípé bóyá kò mọ nǹkan tó ń ṣe. Ìyẹn àwa Yorùbá àwọn ancestors wa la bá yẹn ní ọwọ́ wọn, ó yàtọ̀ sí nǹkan tó ń gbé wá fún wa o. Àwọn tó ń gbé wá fún wa yẹn àwọn náà mọ̀ àwọn ń ṣe bó ṣe wù wọ́n ni, because tó bá jẹ́ wípé àwọn níbẹ̀rù nǹkan tó ń gbé wá fún wa Bible or Quran wọn kò ní jẹ́ kẹ́mi máa jábọ́ bó bá ṣe wù wọ́n, wọn ò ní fìyà máa jẹ àwọn aláìní. Náà kó tó di pé mo gbé ìtàn fi ràn wá mú, kó tó di pé mo gbé wá, mo mọ̀ wípé gbogbo nǹkan tí wọ́n ṣe yìí ibi tán ti lè rí ṣe òun náà nìyẹn. Canada lọ́wọ́ àtàn tí ń ṣe yìí wọ́n máa fún wọn lọ́lọ́pàá ni, mímí kan ò dẹ̀ ní mì wọ́n. Bọ́ ní Nàìjíríà ebi gan ti jẹ́ káwọn ẹlòmíì gan ní psycho tó jẹ́ pé tán bá lọ gan àwọn gan rẹ́dì láti máa sọ̀kò fún ọlọ́pàá. Báwo la fẹ́ fi èrò inú wa hàn? Àwa tá tún sọ́nà gan àwọn èèyàn gan ní ẹ̀ka gbẹ́nu sọ̀hún kinní kan. Tá bá sọ̀rọ̀ lílo tá bá sọ̀rọ̀ yìí bọ̀ gan pàápàá lórí fídíò tí mo fẹ́ fi hàn wá, mo rò pé bóyá Madam Dúpẹ́ Onítìrí ìyàwó Late Abíọ́lá òun ló ti lè bá wa tàn mọ́lẹ̀ sínú secret tó wà nílẹ̀ torí pé òun náà gbé iṣẹ́ yẹn fún tó fi wá sáàárín àwa ọmọ Yorùbá. Nírú nǹkan tá fẹ́ fi hàn wá yìí náà bóyá òun lè wá bá wa tan ìmọ́lẹ̀ sí nǹkan yẹn. Now ẹ jẹ́ kí a sáré lọ síbẹ̀. Now èmi kọ́ mo sọ ọ́, ṣe ti tẹ share button, ṣe ti fi comment sílẹ̀, ṣe ti like. Akẹ́yìntì ṣe darapọ̀ mọ́ wa pé ẹ káàbọ̀ sí orí ìkànnì wa. God bless you, one love. Oh boy, wadoge o, Edo wage o, Yoruba ewa wo, Igbo biage ne ifeneme na obodo. Ha, make una see now wetin dey go on. You dey see am? Jejeje the word dey go, jejeje the word dey go, jejeje there dey go, jeje. Africa where una dey o, oh. Ghana where una dey o, yo. Nigeria where una dey o, yo. Zambia, Angola, Togo, South Africa where una, Cameroon where una dey o. We no know wetin our leaders dey do to us, so we no know. Make una see, human being now, they don dey put, see, if you want, maybe you dey go out now, you dey go occasion or offices. Very soon for that side people, job go dey short. For the China, Japan, Tunisia, Indonesia, Malaysia, UK, US, Canada. See, now people that they make so, they'll put program and what the person go do. If person want to interview, maybe HRO, they feel they use people as HRO.
human resources managers them. They use them as HR. They go there, interview you. They'll tell them what to interview. They'll go. You see, you go if they do outing like this, you will see some. They'll go club. They go to do DJ. Waiting as they don't do those people, they don't put their brain, don't turn them to human being. Waiting they want to do good day. They don't control them. Everything they want to do. Now they rain now. You don't start for China. Anything where they want to go there. You see that one now for party. You don't do there like this for show. You don't go show. You go sing. Some go they play music. Even for church now, they're not going to need. Oh, boy. Wadoge o, Edo wage o, Yoruba ewa wo, Igbo biage ne ife na-eme na obodo. Ha, make una see now wetin dey go on. You dey see am? ìgbà wo ni oh my god mi ò ọgbà tí mo okay bó ṣe wà yẹn ń sìn ó lè lọ represent àwọn anybody bó ṣe wà ń bẹ̀ yẹn because normal ó máa jókòó sínú flight pẹ̀lú ẹ̀ ó máa ṣe gbogbo everything wọ́n ti ń gbà wọ́n láàyè ń sìn tó jẹ́ pé ó máa wà ní restaurant tó máa serve gbogbo nǹkan tán lè ìmí ìṣì ń bọ̀ ẹ má jẹ́ kí n sọ̀rọ̀ jù tẹ máa fi rídì túmọ̀ nǹkan tí mò ń sọ dáadáa tẹ máa fi mọ nǹkan tí mò ń sọ èmi kò mo sọ bẹ́ẹ̀ pé tàbí sójú wa náà kọ́ ní bíbá ẹ̀. Jejeje the world dey go, jejeje the world dey go, jejeje dey go, jeje Africa where una dey o, oh. Ghana where una dey o, yo. Nigeria where una dey o, yo. Zambia, Angola, Togo, South Africa where una, Cameroon where una dey o, we no know. What our leaders they do to us, oh, we no know. Make una see, human being now, they don't they put, see, if you want, maybe they go out now, they go occasion or offices. Very soon for that side there, people, job go they short. For the China, Japan, Tunisia, Indonesia, Malaysia, UK, US, Canada, see, now people that they make so, they'll put program and what the person go do
If person want to interview, maybe HRO, they use people as HRO, human resources managers them. They use them as HRO. They go there, interview you, her. They'll tell them what they interview. They'll go. You see, you go if they do outing like this, you will see some. They'll go club. They go to do DJ. Wait as they don't do those people, they don't put their brain, don't turn them to human being. Wait till they want to go day. They don't control them. Everything what they want to. Now they rain now. You don't start for China. Anything where they want to go there. You see that one now for party. You don't did there like this for show. You don't go show. You go sing. Some go they play music. Even for church now, they're not going to need people who go they play music. Person where they play all keyboard don't they go programmer. Person where they do this, those singers don't they. Now they know where we dey. Africa we on a day. Oh, we no. Then you have another No. 4 billion. No. Nígbà tí wọ́n lọ wọ́n sọ wípé àwọn á ṣe gudugudu méje ẹ̀yà mẹ́fà pẹ̀lú ìyàwó bàbá wa tán tiẹ̀ sọ wípé òkè táwọn bá ti débẹ̀ nǹkan àwọn tiẹ̀ ti lówó àwọn káwọn tó débẹ̀ kó tiẹ̀ tó jí pa àwo eléyìí ẹ jẹ́ ká wo gudugudu méje ẹ̀yà mẹ́fà tí àwọn Áfíríkà gan ta lè ṣe tàbí ibo láfíríkà gan ibo la kíù sí ibo la wà. wọ́n ní wọ́n máa sùn ní àwọn ọmọ olódò dẹ wọ́n lè máa sùn wọ́n ẹsẹ̀ ń jí wọ́n gbà ń dájọ́ tán ẹsẹ̀ ní òṣòògùn agbára ń bẹ lọ́wọ́ Yorùbá ẹ má jà tanra wa. ẹ gbọ́ agbára ń bẹ lọ́wọ́ Yorùbá agbára ń bẹ lọ́wọ́ Áfíríkà ẹ rí ibi tán ti ń twist tán ti ń change tí China ti ń ṣe oríṣiríṣi ṣe rí agbára tó wà lọ́wọ́ Yorùbá kán lọ máa sùn ní kóòtù lágbára tó wà lọ́wọ́ Yorùbá agbára ọ̀hún ní agbára yẹn láti lè jẹ́ ká fa iná agbára yẹn ò sí láti lè sọ wípé òkè àwọn nǹkan wo la lè produce báwo la ṣe lè lo agbára yẹn láti lè fi ṣerú àwọn nǹkan báyìí bọ́ alágbára China náà lágbára ibi tán lo agbára wọn sí lélẹ̀ torí China kì í ṣe Muslim ọ̀dẹ̀ kì í ṣe oníkíná porúkọ ẹ̀ hàn kì í ṣe Christian bóyá 10% China gan ló máa jẹ́ mo kàn rò bẹ́ẹ̀ ni bóyá 10% ló máa jẹ́ Christian àbí Muslim gan pàápàá àwọn ní nǹkan wọn táwọn náà tó ń forí balẹ̀ fún tó ń gbà fún kan tó ń rán sọ́lọ́run wọn ni bọ́ ibi tí Yorùbá ibi tó ń gùn sí lélẹ̀ ibi tí Áfíríkà ibi tó gùn sí lélẹ̀ tálàṣẹ báwo la fẹ́ ṣe ẹ bá mi fi sí ní comment section báwo la fẹ́ bọ́ nínú nǹkan tá a wà nínú ẹ̀ yìí how far how are we going to do it báwo la ṣe fẹ́ ṣe ìjà ìsìn ní obú prophet mi obú kinní kan ojó Quran ojó Bible ó ṣe kinní kan ilé ayé dẹ̀rẹ̀ ó ń tàn ní ilé ayé mọ́ ẹ̀yìn Yorùbá Muslim Yorùbá Christian Yorùbá ní ó ń tàn ní upside down mọ́ yín lọ́wọ́ kòrókòrò lẹ jókòó lẹ wà ń bẹ̀. ìmí sì ń bọ̀ ẹ má ti lọ ìmí ń bọ̀ ó tó jẹ́ pé yẹn ẹ máa fi wá ó máa fi clear sí gbogbo wa lójú bẹ́ẹ̀ ká kọ́kọ́ gbọ́ nǹkan táwọn sọ náà. ẹ sọ fún mi pé bọ̀ lónìí ṣe rí ewé kan bẹ ewé yẹn tí wọ́n bá fi ọtí rẹ̀ wà lẹ́tàlẹ́ tí mọ́tò bá fẹ́ lásídẹ́ǹtì òní lásídẹ́ǹtì ẹ̀yìn ló ló bẹ́ẹ̀ so ni tá a bá ewé ẹ̀yìn ló ló bẹ́ẹ̀ so. Àyìnlá Múra náà sọ ó ní lẹ́yìn ló ló bẹ́ẹ̀ so. lẹ́yìn ló ló bẹ́ẹ̀ so tí wọ́n bá fi rẹ ọtí ìbá ṣe ṣìnáàpù ìbá ṣe Chelsea téèyàn bá mú wà láìtàláì tásídẹ́ǹtì bá fẹ́ ṣẹlẹ̀ yóò ṣẹlẹ̀ kẹ́ tó débẹ̀ ni tí wọ́n bá táyàn lọ́fà ewé yẹn ẹ̀yìn ló ló bẹ́ẹ̀ so tá a bá mú tí a bá rẹ sínú ọtí tàbí kéèyàn rẹnu minerals 7up toró lè jẹ ọmọ kékeré téèyàn bá mú lẹ́yìn ló bẹ́ẹ̀ so ní a bá fẹ́ táyà ló fà tàbí ẹni tí ta ló fà tó bá mú ọfà yẹn wà lẹ́tàlẹ́yìn ọfà yóò kó lára rẹ̀ wà lẹ́tàlẹ́ tó dájú ní. wọ́n wà lẹ́yìn. ọ̀dọ́ èèyàn lè blame àwọn ẹni yìí àwọn náà máa ń rí àrídájú ẹ̀ wọ́n dẹ̀ ń ṣe tó dẹ̀ ń rí bẹ́ẹ̀ bọ́tá ni ò jẹ́ kíṣẹ́ wọn yọ ṣé individual China ló kàn dìde lọ́jọ́ kan tán fi wá di bọ́n ṣe dání no ìjọba kún wọn lọ́wọ́ aráàlú kún wọn lọ́wọ́ wọ́n gbé ọpọlọ kalẹ̀ wọ́n wo nǹkan tán lè ṣe in the next 20 years in the next 50 years the same thing náà ni pẹ̀lú irú nǹkan tí à ń wò yìí
tó bá jẹ́ wípé àwọn organisation kan wà tí àwọn ìjọba ń gbowó fún tó máa sọ pé òkè ẹ̀yin ẹ lọ sí ọ̀dọ̀ àwọn tó jẹ́ pé native doctor ni wọ́n, ẹ jẹ́ ká wo nǹkan tá tiẹ̀ lè mú jáde láti ọ̀dọ̀ wọn, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn tó jẹ́ pé bóyá church ni wọ́n, ṣáwọn náà lẹ́nìtìn tán lè tán lè fi help, ẹ jẹ́ ká lọ sí ọ̀dọ̀ àwọn ọmọ school, kódà kan ká bẹ̀rẹ̀ látòrí primary school, ká wo ọmọ míì bóyá tó bá ṣe cup, báwo ni cup yẹn ṣe lè rí, báwo la ṣe lè produce, ibì kan náà ló máa lè dá àwọn people yìí lẹ́bi, mélòó ni individual, mélòó ló fẹ́ ṣe, àná dẹ̀ mọ́ lóòótọ́ ṣafẹ́ nìkan lọ gbé sọnù ni, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tọ́rọ̀ wà. Tábà kàn fẹ́fẹ́ ni máa blame wọn pé ẹ lè ṣe kinní kan, táwa ní ká rò ó sọ́nà bòmíì, a máa rí wípé kò ń ṣe ká fi ṣírò ara wa, because individual ni òun náà lọ́kọ́ ní, mo tó bá jẹ́ pé àwọn ìjọba wa irú owó kan tún tọ́lẹ̀tì ṣe kan à ń bọ̀ ń bẹ̀ bọ̀, ẹ jẹ́ ká ìgbọ́ nǹkan tí bàbá ìsọdílẹ̀ tàbí kí lẹ rí sí lórí wípé wọ́n reset ọpọlọ, wọ́n kó bátìrì síbẹ̀, wọ́n kó kinní kan síbẹ̀, ẹ wo náà ń sìn iná a mọ̀ pé bàbá wa yes wọ́n ń sọ̀rọ̀ bọ̀ ṣébi tí gbogbo wa ṣébi tá à ń lọ nìyẹn. 4 years máa tó pé 8 years náà ni the same thing náà ni nǹkan yìí, bóyá ó kó bátìrì síbẹ̀ ni bóyá ó ń reset wọn ni, mo rò pé Dúpẹ́ Onítìrì òun tún ṣe kinní mọ́ wọn díẹ̀, ó lè bá wa ó lè download ẹ̀ fún wa bóyá bẹ́ẹ̀ ni tàbí bẹ́ẹ̀ kọ́. Nínú ìwé kan tó tí mo fẹ́ ṣe kan agbára Yorùbá tẹ́ ẹ rí tí èèyàn bá fi kinní tí wọ́n bá parí iṣẹ́ yẹn, ilé àkọ́kù èèpẹ̀ ibẹ̀ là ń lò pẹ̀lú àwọn nǹkan kan téèyàn bá hàǹgẹ̀ sára lé táwọn ayakìlà àbámọ̀ adigunjalè bá dé, ilé àkọ́kù ni wọ́n máa bá ń léèyàn tọ́bẹ̀ jẹ́ inú mọ́tò lábá ilé yẹn alábi ilé àkọ́kù lójú wọn, ilé àkọ́kù ilé àlàpà ní ọjọ́ wọn bára wọn jà kó bẹ́ẹ̀ ni tọ́bẹ̀ jẹ́ inú mọ́tò lábá fi sí tí èèyàn bá fi ń bọ̀ mọ́tò yìí ọ̀bà jẹ́ mọ́tò 10 million báyìí jọ 50 million tẹ́ ẹ bá dọ́dọ̀ wọn ìjàpá ní ọ̀dà mọ́tò ayé ìjọ ìjàpá ní ọ̀dà lójú wọn, ṣé bẹ́ẹ̀ mọ̀ pé yóò bá lágbára débi pé táwọn fàyàwọ́ tí wọ́n bá ní kíló wà nù bàgẹ́ yìí wọ́n sọ wípé gàárì ni tẹ́ ẹ bá dẹ̀ tú gàárì lẹ́ẹ̀bà ń bẹ̀. yóò bá léwé kan tójò bá fẹ́ rọ̀ tá a bá dáná sí i ewé ìtìpọ́n ọlá ni tá a bá dáná èdú nìsín á wà kó ewé ìtìpọ́n ọlá á kó sórí iná èdú yẹn yóò ti dòde ẹ̀ á wà kó tàbí náà gí tọ́ba tí a ń jò á wà kó ewé ìtìpọ́n ọlá á dà sórí ẹ̀ tí bá ti ń rú wẹ́rẹ́wẹ́ báyìí òjò tó sú yẹn wà lẹ́tàlẹ̀ kò ní rọ̀ bẹ́ẹ̀ ni. Yorùbá náà ló ní yẹn lọ́wọ́, yes Yorùbá ló ní. Nígbà táwọn wà ní kékeré ó ṣẹlẹ̀ yes tó máa lọ mú òjò yẹn lè ti máa rọ̀ díẹ̀díẹ̀ tó máa ní kán lọ́ máa lọ pa àwọn èèyàn kan tó dẹ̀ máa rí tó dẹ̀ máa rí bẹ́ẹ̀. Bó máa ní àwọn nǹkan kan náà tó jẹ́ wípé wọ́n lè fi ṣe package but wọ́n ti ọpọlọ wa short. Ara ní nǹkan tó yìnbó fi sínú fóònù tó pààkì síbẹ̀ àwọn náà di nǹkan kan mọ́ nǹkan kan náà ní nàá. Ìwọ tó lè mú ewé tó lè mú kinní kan kó tiẹ̀ wá jẹ́ wípé native one or whatever one làwa tiẹ̀ wá ń lò brother mi àti sister mi. Ṣé kò wá ní sàn lára Áfíríkà ju ibi táwa bára wa yìí lọ ni? Ṣé kò ní sọ yes now mo sọ nínú program mi kan ìsìn náà last week ń bí báyìí tí mo ní bóyá àwọn tá a bá mọ ibẹ̀ yẹn àwọn tá a bá ti gbọ́ rí kò bọ́mọ jẹ́ nìbàdàn that was bóyá bíi 80s nígbà náà lọ́hùn tó bá gbé ọmọ débẹ̀ tẹ́mi yẹn bá kó ẹyọ kan lára ọmọ yẹn máa padà ó máa jẹ́ èèyàn padà wálé, ọmọ tó rò pé tó bá gbé débẹ̀ òkú náà máa gbé padà wálé tó bá lè manage gbé débẹ̀ tó bá ọmọ ó máa dàgbà. Mo rí ẹni tó ń gbé lọbẹ̀ tí òun ṣe kan tí òun ṣe méjì tó ó ń bímọ ó ṣe dáadáa tí òun ṣe pé bóyá kàn ń ṣe nǹkan kan ta bó tí wọ́n ti gbé nǹkan míì wá tán fi lé gbogbo kinní yẹn tán fi gbà lọ lọ́wọ́ wa ó tiẹ̀ jẹ́ yẹn gan làwa gan ń ṣe là ń pákéjì là ń ṣe tá bá pákéjì ẹ̀ dáadáa òyìnbó náà rà lọ́wọ́ wa náà tá bá pákéjì ẹ̀ dáadáa ọ̀ ká máa tà fún ara wa ní Áfíríkà from there nǹkan kan á ṣe nǹkan kan náà. Oh my God mo ti gbàgbé mi ìbádẹ́ wa gbé fóònù tá à ń lò yìí bá ṣe wá ríra wa lórí fóònù dúdú ló ṣe é. Black America ló ṣe dúdú òun ló ṣe
tẹ́lẹ̀tẹ́lẹ̀ yìí pé à ń ríra wa à ń ṣe fídíò call à ń sẹ́ndì fídíò à ń sẹ́ndì photos gbogbo orú nǹkan bẹ́ẹ̀ yẹn kò sí lórí fóònù dúdú ló ṣe dúdú ni. ẹ jẹ́ ká yìí máa gbọ́ eléyìí lọ bóyá mo lè sáré lọ gbé wá ẹ jẹ́ ká máa gbọ́ eléyìí lọ bóyá mo lè sáré lọ gbé wá. àwọn míì ń bẹ ìyàwó wọn obìnrin ń bí wọn wá ń bínú ọwọ́ rẹ ló wà ó lápá ibi téèyàn gbọ́dọ̀ bá sọ̀kalẹ̀ tó o bá ṣe tán lórí ìyàwó ẹ tó o bá mọ̀ apá ibi tí wọ́n bá sọ tó ń bá sọ yẹn obìnrin ọmọ bíjọ. apá kò yé wọn sá ó ní apá kan téèyàn bá sọ téèyàn bá ṣe tán tó o bá. náà mú kí wa wípé a kábọ̀ sí orí ètò lẹ́ẹ̀kan sí i náà ó gẹ́tà síbi ó rí bó ṣe jẹ́ now network ló fa gbogbo àwọn nǹkan yẹn náà ẹ jẹ́ kí n sáré lọ gbé àwọn fídíò yẹn padà wọlé náà ó máa ń rí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kọ̀ọ̀kan. This video when they up so when they see so na toy no be human being. Oúnjẹ ṣe pọ̀ níbi ìsìnkú ẹni tẹ́ ebi pa kú. Ẹ wo báwo ènìyàn ṣe pọ̀. ayẹlẹ wà ńgbà tí lọ́ọ̀yà tó dé kóòtù ti ń sùn nígbà táwọn kan ṣe tẹ́kọ̀ fẹ́ràn pé tó bá fẹ́ pọ́ọ̀bù obìnrin. ó ti gbẹ̀yìn wọlé gbogbo ògbà kò sóògùn lára ẹ bó ti bàjẹ́ olóògùn la mọ̀ ó ti di òkútù fẹ́ tẹ̀. ká mọ̀ ṣe lẹ́yìn mọ́. ẹ mọ̀ ṣe mọ́. ẹni tó lóògùn la. ẹni bá lóògùn ni ẹ tí bá sóògùn máa ṣe tẹ́lẹ̀yìn lọ o. ẹ kò dé ìwúlò tiẹ̀ dá ẹ bá ti sóògùn bẹ́ẹ̀ lẹ́yìn bí ẹ bá sóògùn bẹ́ẹ̀ lẹ́yìn ẹ máa jẹ yín ẹ máa pẹ́ yín jẹ tẹ́lẹ̀yìn yẹn kò dáa fún gbogbo èèyàn. ẹ bàbá. yàtọ̀ sí pé à ń ṣe ayẹta tó tún nìkan aburú mi tó ṣe fún yẹn ni. tó lè ṣe fún yàn. ṣé tẹ bá ń bẹ̀yìn wọlé gbogbo oògùn ni máa jẹ́ mọ́ ni. oògùn nìkan náà ni. jẹ́ àwúre. yàrá pé ìyàwó yẹn lẹ́yìn ló wá láàkíkọ́ tàbí kẹfẹ́ nìyẹn tó ní kí n máa gbẹ̀yìn wọlé. ẹ sọ pé ó dákun jẹ́ mọ́ bójúlé wọlé dákun bẹ́ẹ̀ ni dákun jẹ́ mọ́ bójúlé wọlé fáfà ní èmi kó lè máa rí mi. bàbá kábàáwò dára ẹ ti wà tipẹ́ ọlọ́run sì kun ọlọ́run kẹ́yìn ṣùgbọ́n mo náà sọ ni pé ó ní oògùn ò jẹ́ mọ́ ṣé lóòótọ́ lóògùn ò jẹ́ mọ́ ṣé lóòótọ́ ni sàrà ò gbà mọ́. àwọn tó sọ bẹ́ẹ̀ wọ́n gọ̀ ni kò sóògùn mọ́ ebi ní ayé lẹ́wà ńgbà tí lọ́ọ̀yà tó dé kóòtù ti ń sùn nígbà táwọn kan gbé mi lọ́kàn lọ kóòtù àwọn lọ́ọ̀yà wọn bá bẹ̀ sí sùn ẹ rí wo ni. wọ́n sùn lọ. wọ́n ní wọ́n máa sùn ni àwọn ọmọ olódòdó wọ́n lè máa sùn wọ́n ẹsẹ̀ ń jí wọ́n gbọ́n dájọ́ tán ẹsẹ̀ ní òṣòògùn kò sóògùn. 3 months of a coup and the nígbà dé kóòtù àti lọ́yọ̀ ọ̀tún àti lọ́yọ̀ òsì wọ́n mú oorun fẹ́ ebe ẹ rí wọn kò ó ṣe á lé mi lọ́kàn wọ́n bẹ̀ bọ́ wọ́n ṣe tutù èmi ló kàn ó lé èmi lọ́kàn ó sì kàn. àbótiẹ̀ ní ẹsẹ̀ fà kan tàbí nǹkan kan tó rọ̀ mọ́ àbí. bọ́lá tí wọ́n fọkàn máa sọ nìyẹn ni èmi lọ́kàn ó ń sòun lásán kìí sòun lásán èmi lọ́kàn. ilẹ̀ Yorùbá ibi tó ó ní èmi lọ́kàn ó dẹ̀ kàn ó ní bí sọ pé ìwọ sá máa rùn pa kiri àwọn ẹgbẹ́ rẹ̀ ń ṣe àjò ìwọ sá máa rùn pa kiri. bàbá ẹlóògùn wà bọ́tà àwọn bá wa táwọn ń jí gbé láàfin táwọn ṣe gbé. ẹ ṣe wọn máa jí ọba gbé ń bọ ọba ẹ wo olú ìtí sọ pé ẹ dìde ẹ jókòó ẹ lè dìde fún mi ní èmi mo dé tẹ̀ kí ni lọ́wọ́ ó sì ń gbó mọ́ wa bí ajá ó kì í máa gbó lọ. ó sì gbókú nílẹ̀ Yorùbá yìí náà. nílẹ̀ Yorùbá n tí a pè láṣẹ ẹnu tó wà lẹ́nu ọba ṣùgbọ́n ọba tó bá ti jẹ́ kó máa jẹ ẹyin mídìmídì. ṣàmà. tí ọmọ pẹ́ yẹ kéèyàn tọ́jú ara ẹ̀ wọn ò jí gbé ẹ tó ní ẹ dìde ẹ jókòó ó gbé wọn yẹ̀ wò ni pèsè ẹkú bí kan torí àdúgbò ìmọ̀gọ́ fi ń jí yín gbé ó wàá lò wò ó tẹ̀sí wọn wò ó wò pé sẹ́ẹ̀sì kú bí kan ẹ̀yin tí wọ́n ń jí gbé yìí wọ́n ń jí yín gbé ẹ tí gẹ̀ẹ́tì mi pé ẹ̀yin tí wọ́n ń jí gbé yìí ẹ jẹ́ ń tẹ̀sí yín wò bóyá ẹ sì kú bí kan. lókè Ògùn lọ́hùn-ún. ọmọ òkè Ògùn tí ò bá lóògùn làṣọ ẹgbẹ́ lọ́jẹ́ ọmọ òkè Ògùn tí ò bá ní òògùn làṣọ ẹgbẹ́ ló jẹ́ ẹ wo
títí ìgbà mi tẹ́tù máa bá pàdé. Orúkọ yín lẹ́kọ̀ọ́ Ẹ̀sà Adéwùsì tá ń tọ́lọ̀. Nọ́mbà táwọn èèyàn bá lè fẹ́ kàn sí nọ́mbà ẹ ṣé o tẹlifóònù nọ́mbà mi 08054749455. ẹ káàsán lé gbogbo ẹ̀yin èèyàn wa pátápátá orúkọ mi ni Farilat Ọ̀yálọ́wọ́ ẹ̀yẹ ní orí ètò yín ètò wa làwọn jẹ́ ẹjọ́ wò àwọn ìbániwọ̀n panupọ̀ sọ bẹ́ẹ̀ wọ́n ní wọn péjọ wò báyìí wọ́n ní gígùn ni wọ́n máa ń gún gẹ́gẹ́ bí ìṣe mi lórí ètò yìí tí mo ní gbogbo ohun tó bá ń lọ òun náà ni màmá gbé wá kájọ máa gbé yẹ̀wò gẹ́gẹ́ bí orúkọ ètò yìí fídíò tí ẹ wò tán ẹ̀rù náà ni fídíò bàbá olóyin gan bàbá olóyin gan bàbá yìí wọ́n sọ̀rọ̀ nípa oògùn ní ilẹ̀ Yorùbá àti agbára ní ilẹ̀. now adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba tó láyé tó lọ́run it's not pé bóyá à ń polówó à ń báyàn polówó but a sọ wípé a ní gẹ́gẹ́ bá ṣe ń sọ pẹ̀lú àwọn àáfà àti pásítọ̀ ọ̀nà bo ló gbà láti fi help wa báwo ló ṣe lè help wa ẹ gbọ́ mi yé báwo ló ṣe lè help wa kí láǹfààní táràlú fẹ́ rí ń bẹ̀ wọ́n ní kó máa sọ bẹ́ẹ̀ wípé kó máa wí bẹ́ẹ̀ ó dẹ̀ ń rí bẹ́ẹ̀ báwo ló ṣe lè help ṣé à ń lówó sí ni à ń ṣoríire sí nílẹ̀ Yorùbá ni tàbí kejì nǹkan tá a fẹ́ béèrè lọ́wọ́ ara wa gangan nìyẹn lórí ọ̀rọ̀ tí tá à ń sọ lọ wípé ṣé lóòótọ́ ló kó nǹkan kan sí anybody èmi ò dárúkọ èmi kọ́ mo sọ o ṣán pààrọ̀ system wọn ni ṣé nǹkan míì ló wà ń bẹ̀ ni ṣán lè ṣe ni tàbọ́n lè ṣe ẹ̀yin náà fi sí ní comment section ẹ jẹ́ a lọ gbọ́ mi. Call it Android girl. You see that video? This video when they up showing the see so. Na toy, no be human being. They call it Android girl. Android girl is finally out. Na AI girl you dey see so. Artificial intelligence toy. Like anything when person they do, like human being they do. This toy they do am. The toy they bath. The toy they cook. The toy works on the street. If they go shopping, just name it. The company just launched them last week. Yeah. And they are producing the blacks soon. They are launching the blacks of it soon. You see? Say very soon we no go know the one when be normal human being again. We no go know the one when be toy again. Technology don't reach that level. And you will be brother. Very soon, you no go know who be human being again to collect number. You fit even see this one collect number for road. Now where technology don't carry us reach, na im be this. Like we don't reach here now. Then go plenty worldwide very soon. Because a lot of people will buy it, even hotels, to save cost. When you have it, you don't need to employ human being again for your hotel now. Just they look. Just they watch. Just the what? Share this video so that others go see this technology. Share them. You dey see? Na toy. Technology don't finish us. Yeah. Oyibo don't finally finish us. The only thing when they not fit do now is to take life, put for something. Like something we don't die, put life inside. That is the only thing now that Oyibo cannot do. But very soon, who knows whether they can do it or now that one God use past them now. Not only that one God use past them now. Just the word. Now toy. Oyibo. Now technology. Báwo la wá ṣe fẹ́ lo technology yẹn fún àwọn títí wa tí à ń sọ. Tí mọ́tò bá fẹ́ dànù, tó bá lo ewé kinní kan, tí kinní kan. Ẹ ti rí nǹkan tí mo fẹ́ fàyọ nínú ẹ̀ báyìí sí. Báwo ni technology báwo ló ṣe lè wọnú ẹ̀ tó bá jẹ́ wípé a ní olórí tó dáa, tó bá jẹ́ olórí tó ń wá ìlọsíwájú ìlú ẹ̀, tó bá jẹ́ olórí tó ń wá ìlọsíwájú ìran ẹ̀, tó bá jẹ́ àwọn olórí tó jẹ́ wípé ṣé dẹ̀ mọ̀ wípé ara ibi tó ti ń affect wa náà nìyẹn torí pé kí ni à ń ṣe nǹkan kan náà. Because tó bá jẹ́ wípé Ghana nísìn tí Ghana bá fẹ́ mú, Ghana lè wò pé ọ̀nà bo ni káwọn gbà láti ṣe nǹkan yìí.
Irú Kútọnù sì tẹ́ bá rí Kútọnù, gbogbo irú àwọn nǹkan yìí, àwọn ìjọba wọn ń náwó sí. Wọ́n ń náwó sí as in ibi tán bá sọ pé wọ́n ń ṣe ẹbọ, wọ́n lọ ó níbi tán máa ń gbé lọ, ó níbi tíjọba tó fi àyè sílẹ̀ fún wọn. Kò ń ṣe pé bóyá o kàn máa rẹ́bọ lóríta mẹ́ta because wọ́n fàyè gbà á, wọ́n nígbàgbọ́ lórí ẹ̀. Bẹ́ẹ̀ náà dẹ̀ ni gbogbo ẹlẹ́sìn wà. Oníkálukú ń ṣe tiẹ̀ tí kan ò dí kan lọ́wọ́. But tó bá fẹ́ gbé ẹbọ wípé àwọn oníṣẹ̀ṣe wípé wọ́n ní tán bá fẹ́ gbé ẹbọ, ó níbi tí ìjọba pèsè sílẹ̀ fún wọn láti gbé ẹbọ. Ó ní àwọn nǹkan táwọn oníṣẹ̀ṣe náà mójútó nínú ọ̀rọ̀ ìlú. Ṣé ẹ understand nsìn? From there ṣebí wọn ò fàyè gbà wọ́n bóyá 100 years ago ni. But tó bá di nísìnyí táwọn náà bá rí wípé àwọn ọmọ àwọn oníṣẹ̀ṣe náà ń lọ sí school, wọ́n dẹni tó ń lọ sí college, wọ́n ń lọ sí uni, àwọn náà ní master, àwọn ní degree, àwọn náà lè padà tójú bọ̀ ọ́ láti wò wípé nǹkan táwọn bàbá yìí ń ṣe táwọn náà dẹ̀ ní interest, nǹkan wo làwọn náà lè ṣe sí tó máa fi di nǹkan tó jẹ́ wípé ayé tiẹ̀ máa gbà wò lọ́wọ́ wọn. Tó bá tiẹ̀ wá jẹ́ wípé ayé gan kò sí nǹkan tẹ́ lè ṣe ni because owó ẹ̀ wà. Táfríkà bá bẹ̀rẹ̀ sí pé òun fẹ́ ṣe plane, òyìnbó máa pa ẹni tó fẹ́ ṣe ni. Ẹ gbà bẹ́ẹ̀, ẹ kọ́ sílẹ̀. Ẹ̀yin náà ẹ lọ gbá research lé lórí. Tó bá ló fẹ́ bẹ̀rẹ̀ sí ní ṣe nǹkan kan, fẹ́ tákù pẹ̀lú wọn, àwọn tán láwọn ọmọ Ọlọ́run wá nìyẹn o. By one way or the other, ṣé tí mo yẹ àwọn èèyàn tó ti pa lórí irú nǹkan bẹ́ẹ̀ yẹn? Tó bá ló fẹ́ gbé ẹsẹ̀ ìkan wà tó jẹ́ wípé ó detect, ó gbá research débẹ̀ wípé omi ó ti ń láti lo omi láti kán má lo petrol mọ́, wọ́n pa ni o. Ó dẹ̀ ṣe ẹyọ kan, ó succeed. Ẹ lọ gbá research, lọ type ẹ̀ kó lọ gbá research lé nǹkan tí mò ń sọ ẹ̀ lé lórí, nǹkan tí mò ń sọ yìí. At the end of the day, there's nobody tó lè sọ nǹkan kan. Tó bá jẹ́ wípé àwa náà ń ṣe la dá dúró ni, ẹ máa rí in the next 20 years bí Áfríkà bóyá máa rí yàtọ̀ sí Nàìjíríà o, kò lè kan ọ̀rọ̀ Nàìjíríà kọ́ là ń sọ yìí o. But ká tó lọ sí yẹn, ẹ jẹ́ ká kọ́kọ́ gbọ́ gbogbo eléyìí ká wá wò wípé ibo la ṣì wà tí bàbá búbù là ń sọ, tí Bọ́lá Ahmed Tinubu náà là ń sọ. Gbogbo ẹ̀yin tẹ́ ń sọ wípé bàbá wa ló lè ṣe, bàbá wa ló lè ṣe, ó yẹ ẹ sọ fún wa báyìí nsìn. Ó kan nílé, ó kan àlejò, ó kan everybody. Oníkálukú kan ń kùn ní ẹ̀kan ń kàn ní ẹ̀kan ń kùn lábẹ́ aṣọ ni. Gbogbo àwọn tó ń ṣe rálì ní Ìjẹ̀bú ẹja tí wọ́n ẹja ṣe kinní kan, ìgbà tó oníkálukú ṣe oníkálukú ò padà lọ́lé. Àwọn tó bá fẹ́ ṣe irú nǹkan bẹ́ẹ̀ yẹn, wọ́n máa lọ ń takú síwájú, ẹ máa lọ Abẹ́òkúta ní headquarter níbi ẹni tẹ́ sọ pé ẹ dìbò fún yẹn, tẹ́ máa gbé chair lọ síbẹ̀, ẹ̀yin obìnrin. Ẹ máa gbé chair, ẹ máa gbé lọ síbẹ̀. Tẹ́ máa jókòó síbẹ̀ tó jẹ́ wípé in the next 3 days gan ẹ ti bu gàrí sínú àpò tẹ́ fẹ́ lọ máa rún bẹ̀. Ìyẹn ẹ̀yin tẹ́ lọ sí tẹ́ sọ wípé ẹja wọn ẹ̀rẹ́ja tà ẹ̀rẹ́ja ṣe bí ìgbà mélòó lẹ fi ṣe? Ìgbà mélòó lẹ fi ṣe wípé òkè ọjọ́ kan ni tàbí pọ́jọ́ méjì? Kó pọ́jọ́ méjì. Tẹ́ bá fẹ́ ṣe, tẹ́ bá fẹ́ jẹ́ kí àwọn ìjọba gbọ́, tẹ́ bá jẹ́ kó feel yín, tẹ́ bá fẹ́ jẹ́ kó mọ nǹkan ẹ̀dùn ọkàn yín, ẹ máa lọ sí headquarter ẹni tẹ́lẹ̀ dìbò fún yẹn. Dàpọ̀ gọ́fúnà wọn ní Abẹ́òkúta, ibẹ̀ lóníkálukú yìí máa wọ mọ́tò lọ. Ẹ̀yin ẹlẹ́ja tẹ́ wà ní Ìjẹ̀bú Òde, tẹ́ wà ní Ṣàgámù, tẹ́ wà ní Kẹ́nẹ́, tẹ́ wà ní Ìlíṣàn, tẹ́ wà ní Abẹ́òkúta, gbogbo ẹ̀yin obìnrin yẹn wá lọ pàdé ńbẹ̀. Ẹ máa lọ pàdé, kò ń ṣe pé bẹ́ẹ̀ kàn ṣe kákàkiri lórí títì, ẹ kàn lọ ẹbọ, ó tán oníkálukú dẹ̀ lọ ní. No! Bó ṣe ń ṣe kọ́ nìyẹn, kò lè hàn rí yín. Ó máa dọ́dọ̀ wọn náà, nǹkan tá à ń sọ máa ń dọ́dọ̀ wọn, bọ̀ irú yẹn tẹ́ bá máa ṣe, tẹ́ bá fẹ́ jẹ́ kí gbogbo ayé gbọ́, nǹkan tẹ́ máa ṣe nìyẹn. Màá make sure pé a gé ibi báyìí, a jù jáde sí ìta. Tẹ́ bá fẹ́ ṣe o, ẹ̀yin obìnrin o, tẹ́ bá sọ pé ẹ fẹ́ ṣe pé lóòótọ́ ìyà ń jẹ yín, àwọn ọmọ yín kìíní, ẹ pera yín jọ,
eléyìí kúrò lórí ọ̀rọ̀ ẹ pé bóyá ẹlẹ́fẹ́ dàlù sí méjì bọ́ ebi yìí pọ̀ ìyà yìí pọ̀ ẹ try náà wípé ẹ jáde síta láti fi èrò inú yín hàn bọ̀ kò tí ì tó tẹ bá fẹ́ ṣe ọ máa ń plan ẹ̀ ni ó lè jẹ́ nǹkan tó máa gbà yín ní 2 weeks wípé okay ending of November yìí o gbogbo obìnrin pátápátá tí o gbogbo yín lẹ lẹ́gbẹ́ náà àwọn tó ń tẹja gbọn lọ ní àwọn ẹlẹgbẹ́ náà kí ló ń tà ní Nàìjíríà tán ṣe ẹ̀tàn ọ̀lẹ́gbẹ́ sí gbogbo àwọn ẹlẹgbẹ́ yẹn ń sìn lẹ fẹ́ lọ fi èrò inú yín hàn ní ọ̀dọ̀ gọ́vnà yín lẹ fẹ́ fi èrò inú yín lẹ máa fi lọ hàn. Now ẹ jẹ́ ká tẹ̀síwájú. Renovate his house. 4 billion naira to renovate his house. I want you to understand. Then there's another 2.5 billion for the vice president. Then you have another 4 billion for the renovation of Dodan Barracks. That is the state house in Lagos. So you begin to now see this is the priority. $27. Thank you so much, Osaz. $27. This is the priority of this administration. So when we talk about, I want to make this very clear. I am itemizing these things because I want you to understand, before we get to the point where we start proposing solutions and blah, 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 I want you to understand, when we talk about this system encourages corruption, Bola Tinubu is not changing the system. This is the flow, the cycle of economic activity. The priority is completely misplaced. Pride of Africa, you are correct. Because you see, the priority, Bola Tinubu, a lot of people like to say this. A lot of people like to say he doesn't know what he's doing. It's not true. Asiwaju Bola Tinubu, president, political godfather. Bola Tinubu is the first political godfather of his kind that we've ever had as president. He gave Lagos State not 1, not 2, not 3, but 4 different governors, the commercial capital of Nigeria. This man knows exactly what he's doing. He is consolidating power and corruption in his own hands. You see, in Lagos, nobody will ever steal more money than Bola Tinubu, and that Bola Tinubu does not know about in Lagos. Now he's exporting that to Nigeria. When he removed subsidy, it was about bringing power. He wanted that subsidy to be in his control. You see, the subsidy was being controlled by other people. The cabal. The cabal. Remember, he told you, he said, oh, there are others who are controlling. He wanted to bring that control under him. The currency was being controlled by others. He wanted to bring that control under him. The economic policies, everything. This is why he sacked the EFCC man. He sacked the CBN governor. It was never a fight about corruption. He wanted to put his own people there so that he can be in control of it. So Bola Tinubu does not want to change the system. He doesn't want to shift the corrupt cycle. He doesn't want to end the cycle of economic activity that is corrupt. He doesn't want to stop borrowing. He doesn't want to reduce the cost of governance. In Kenya, do you know what the president of Kenya proposed? Let me tell you. The president of Kenya, when he looked at his own budget, he proposed a 10% cut in government across the board. Yeah. Yeah. God bless you. Now, mo kí gbogbo wa nílé lóko lẹ́yìn odi tó bá jẹ́ wípé àwa náà ti dá dúró bí ò bá ṣe ìgbà tuntun tó dé bá àwọn kan bí ò bá ṣe máa dé bá wa náà lélẹ̀. Niger is going to become the 4th fastest growing economy in the world by 2024, according to World Economic Outlook projections. And Niger will be the fastest growing economy in Africa. Some of you may ask, where is Ibrahim Traore on this? Well, Burkina Faso will be the 9th fastest growing economy in the world by 2024, and the 6th fastest growing economy in Africa.
There are other countries in Africa that are making good progress, like Libya, despite being in war mode. But I just wanted to focus on Niger and Burkina Faso because of the obvious reasons. You know, when Niger increased the price of uranium from 0.8 euros per kilogram to 200 euros per kilogram. Immediately after the junta ejected France, critics laughed at them. Now see who is laughing. Imagine French companies were selling Niger's uranium at $200 per kilogram and giving $11 to Niger. But 200 euros versus 0.80 euros? I wasn't prepared for that. Anyway, I want to say congratulations, Niger. Africa is rising, and this is our moment. Listen to this video. Even our thieves are not patriotic. When they steal from Africa, they invest in Europe. They don't believe. The minister said, fix our own government, get a governance system. The people in charge of governance systems steal and invest elsewhere as an indictment or an affirmation of their own incompetence and incapacity. But the second bit is that I think both His Excellency Musa Faki, Professor Lumumba, and the minister indicated, when you grow a disconnect between the people who give you legitimacy, who are the ultimate resource for the transformation of any nation, when you grow a disconnect between your culture, Amilcar Cabral said, every revolution is first a cultural revolution. There were 200 coups in Africa between 1965 and 2012. In the 1960s, there was at least one coup every 60 days. In the 1970s, barely 18 years after Ghana's independence, at least 85% of African states had some coup experience or the other. And West Africa accounted for almost 44% of those. I mean the coups between 1958 and 2008. There was a temporary reprieve in the period post-1990. Some academics have suggested this because Africa had become more democratic. I want to disabuse you of that notion because it's lazy intellectualism. What had changed was that Western interest in a unipolar world, in changing regimes, had dissipated. The West no longer needed to use force. There was no competitor, either ideological or otherwise. What had essentially happened, there was dominance of one set of interests. So as we reflect on unconstitutional change of government, it's not just mere tinkering at the local level, but it's also what explains the ouster of Nkrumah, the assassination of Lumumba, the assassination of Sankara, the assassination of Amilcar Cabral, the assassination of Samora Machel, the ouster of Sékou Touré. What is the fact? That in a unipolar world, the appetite to change had dissipated. As we see greater polarization between the West, the East, and the Middle, we're going to see once again an intensification of interference. First African country got independent, 1957. There is not a single Jewish person who will allow you to forget the Holocaust. And in fact, there are crimes, not just in Israel, across the world against denial of the Holocaust. US foreign policy, Israeli foreign policy is very key. It's a central issue. Africans, for some reason, must forget something that happened 50 years ago, if you are Zimbabwe 80 years ago. Listen, we must always remind our friends from Europe and elsewhere that slavery was a crime against humanity, as is colonialism and neo-colonialism. That killing Sankara in 1984 because you are opposed to communism and plunging his country into chaos that you are now trying to solve as a problem of poor governance is a shared responsibility. So we will take responsibility for our nakedness, but for goodness sake, a naked emperor cannot lecture us about how to be clothed. And I'll tell you the contradictions. When Europeans first came here, if you come to the south of the continent, ladies did not wear long skirts and they did not cover their top. Then they said, no, that's indecent. So we covered everything, including the head. And then the Europeans have decided to go nude now. Now the dress code in Europe is pre-colonial Africa. And then when our kids try and dress up that way, we say it's an African. We are confused around ownership.
So lastly, Chairperson, the taboos. You see, Chairperson, we need to talk about global anti-black racism, the treatment of African migrant laborers in the Middle East, in the Arab world, and in the Asian world, and in Europe, is a matter for the African Union to constantly pronounce itself on. And I'm glad, Chairperson, you issued a statement on George Floyd, but I'm waiting for the African Union resolution from last January on reparations. There was a formal policy of the United States government in 2015 for reparations by companies behind the Holocaust. There needs to be, the conversation on reparations is not to be settled by African political elites, right? Today, Zimbabwe is paying back white commercial farmers reparations. But when you talk about any reparations, it's like the black body is not worth repair. What we must do is endure, be resilient, go forward, don't look back, trudge on. But today, with the scramble for Africa that PLO was talking about, they will interfere here, whether we put in place the right policies or we put in place the good governance. Why? They need the lithium. And if your right policy is not consistent with their green energy transition that they control, they will take you out and they will cause instability. We cannot do it as single countries. We are not uniting because it's the good thing to do. We are not uniting because it's the principled thing to do. If we don't unite, we will perish. If each one of our small countries, as economically unviable as we are, rush in order to prove distinctiveness, I'll tell you what will happen. We will be so fragmented intellectually, politically. Our institutions will have no meaning. Let me end with something more positive. I think Pan-Africanism flavor is alive today. You adults, you only listen when you have had a few glasses of wine to Afrobeat. And of course, you don't like this thing. They're always singing about body parts and so on and so forth. I want to suggest to you, one of the most revolutionary things that the African Union, under the leadership of the chairperson here, has done is to talk about arts, culture, and heritage, not as entertainment, not as add-on, but as part of imagining the future economy, is to talk about the digital, not as part of little things you do, but as part of building the economy. All that's left now is how do we defend African art, culture, and heritage, not only in Africa, but globally. How do we make sure it is the mainstream of AFCFTA along with all the other big things we do? And how do we, in the digital economy, make sure we are not consumers of products that are produced elsewhere and not part of the production chain? Okay. If we do that, our Pan-Africanism is economic, our Pan-Africanism is cultural, our Pan-Africanism is intellectual, our Pan-Africanism is also spiritual. Just remember what Chinua Achebe said. We are not the children of Africa. We are the parents of Africa, because the Africa that we want is yet to be born. And we are the ones that history has charged with the responsibility to give birth to the Africa we want. So whatever we are frustrated with respect to the African Union, our responsibility is how do we make. No, ṣe gbọ́ àwa gangan la ṣẹ̀ṣẹ̀ fẹ́ bí Áfíríkà. Áfíríkà nílé ayé ti bẹ̀rẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ lótìtọ́ àti òdodo. Àwa kan ti ń sọ tẹ́lẹ̀, a dẹ̀ ti ń gbọ́ lẹ́nu history àwọn òyìnbó náà. Bọ̀ nísìnyí Áfíríkà àwọn òyìnbó nìyẹn. A ṣẹ̀ṣẹ̀ tún fẹ́ bí Áfíríkà. Mi mọ̀ bóyá ẹ̀yin wà lára wọn, bọ̀ èmi wà lára wọn. Torí gbogbo ìgbésẹ̀ náà la jọ ń gbé. Àwọn tó sọ̀rọ̀ tọ́nà ìgbésẹ̀ náà náà ń gbé. Báwo ni Áfíríkà ò ṣe ní parun? Báwo la ṣe fẹ́ retain culture wa? Báwo la ṣe fẹ́ retain ara wa sí Áfíríkà? Báwo la ṣe fẹ́ gbéra wa sí òkè gẹ́gẹ́ bí àwọn akónilẹ́rù yìí táwọn bá wa nínú ayé? Ẹ máa gbọ́ nǹkan tó sọ. Ìgbà tán bá wa, wọ́n ní arìn ìhòhò. Wọ́n wá láwọn mú aṣọ wa, àwọn dàbò wà lára. Bọ̀ nísìnyí àwọn náà wá rìn ìhòhò. Àwọn náà gbé Ọlọ́run wá fún wa tẹ́lẹ̀tẹ́lẹ̀. Pé Ọlọ́run gidi leléyìí, Ọlọ́run titi yín yẹn, nǹkan tẹ́ ń ṣe ò dáa. Bọ̀ nísìnyí àwọn náà tún mú Ọlọ́run tán gbé wá yẹn, tán wá gbé sílẹ̀. Àwọn nǹkan tí àwọn bàbá wa ń lò
way of life tí àwọn ancestors wa ń lò ń gbà yẹn òun làwọn náà máa padà làwọn náà ń gbé ṣe rí pa ìṣẹ̀fẹ́ padà bí Áfíríkà ni mo dẹ̀ mọ̀ pé lágbára lọ́wọ́ Ọlọ́run ó máa ṣe é ṣe fún wa mi ò ní fẹ́ jẹ́ kó gùn jù torí wípé èyí tó ṣe pàtàkì tí mo fẹ́ mẹ́nu bà ni wípé èyí tá a gbé wá bíi méjì yẹn wípé ṣó ṣeé ṣe ṣáwọn olórí wa ṣán lè ṣe tó bá tiẹ̀ ṣe gan ta ló fẹ́ mú wọn ta ló fẹ́ bí wọn wọ́n ti débẹ̀ náà ìwo pápá ìwo nà ẹni tó bá tẹ́ lọ́rùn kò tẹ́ lọ́rùn ẹni tó bá dẹ̀ tẹ́ lọ́rùn nǹkan tá fẹ́ sọ yìí náà la máa sọ bó àmọ́ wípé tí wọ́n bá lọ lógún ọdún ọjọ́ kan lòtítọ́ máa bá àwa ò dẹ̀ ní dákẹ́ wípé a ní ilẹ̀ Nàìjíríà kò gbèyàn kankan nínú wa àtàláwọn tó àwọn fẹ́ wọ́n Nàìjíríà àtàwọn atálá fẹ́ Yorùbá nation kò sí ìyàn kan tó gbé bí òun ṣe wípé kóníkálukú kó máa lọ sílé mo mọ̀ pé lágbára Ọlọ́run ó máa ṣe é ṣe fún wa wàhálà wa ò ní já sásán ní agbára lọ́wọ́ Ọlọ́run mo kí ẹ̀yin ìyá mo kí bàbá mo kí ẹ̀gbọ́n mo kí àbúrò wípé a kú bójú ọjọ́ ṣe rí èmi ọmọ yín olólùfẹ́ yín Dr. Zabby Talk Show Àyè Ọpẹ́yọ ẹ̀yin tó bá jẹ́ nígbà àkọ́kọ́ ẹ bá wa subscribe ẹ̀yin tẹ́ bá dẹ̀ ti tàtijọ́ máa ń ṣètò yìí àdúpẹ́ lọ́wọ́ yín ẹ̀yin tí ẹ bá fẹ́ bá wa darapọ̀ mọ́ ọ̀rọ̀ charity wa account number ọgbọ ẹ̀ náà ló wà ń bẹ̀ àrọ́mọdọ́mọ wa lágbára lọ́wọ́ Ọlọ́run kò mà ní gbégbá bára a máa ṣe é ṣe fún wa lágbára lọ́wọ́ Ọlọ́run. God bless you, one love. tó bá ṣẹlẹ̀ ní tó bá ṣẹlẹ̀ ẹja gbọ́ ní Ṣàbólà Sons tiwa kò ní ṣòro. Ṣàbólà Sons Nigeria Limited káròyìn èèyàn tó ká bá bẹ́ẹ̀ mo gbà. bọ́rọ̀ bá dọ̀rọ̀ ilẹ̀ àti ilé tó já sí pé ẹ bá fẹ́ talẹ̀ ralẹ̀ tàbí ẹ fẹ́ ralé talé. ká bá ní kọ́lé gbalé tó dáa fún ni. ní gbogbo Ìjẹ̀bú Òde àti ìpínlẹ̀ Ògùn pátápátá. Ṣàbólà Sons Nigeria Limited gẹ́gẹ́dé ẹgbà bẹ́ẹ̀. yàtọ̀ fún pé wọ́n ṣe fọkàn tán finú tọ́jú olódodo níbi iṣẹ́ wọn. ilé iṣẹ́ wọn ti níwèé àti òǹtẹ̀jọba tó pé. wọ́n yàtọ̀ fún àwọn gbàrọ́gùdù estate and properties tí ò lóǹtẹ̀jọba. Ṣàbólà Sons Nigeria Limited wọ́n wà fún gbogbo ènìyàn pátápátá léyìí tó fi jẹ́ wípé wọ́n ní àwọn ilé ńláńlá àti àwọn ilẹ̀ ńlá bíi mansion duplex plaza complex lóníranran bẹ́ẹ̀ sì ni wọ́n ti ní àwọn bungalow flat léyìí tó wẹ̀ ò gara rárá 5 bedroom flat 4 bedroom flat 3 bedroom flat 2 bedroom flat tàbí self-contained tó bá wá ṣe nípa ọ̀rọ̀ ilẹ̀ bí Ṣàbólà Sons Nigeria Limited wọ́n nílẹ̀ industrial commercial àti residential land ó sì acres tàbí plot by plot lẹ́fẹ́ ẹ kàn sí wọn lónìí lọ́fíìsì wọn 32 Dagon Street Ìjẹ̀bú Òde tàbí number 9 Adesinbo Street off Molipa Road Ìjẹ̀bú Òde Ògùn State Nigeria ẹ lè fàtẹ̀jíṣẹ́ sọwọ́ sí wọn lórí ímeèlì wọn sabolawood08059@gmail.com ẹ̀lú wọn ní +234 805 217 1294 tàbí +234 903 681 5871. kí n tó gbàgbé fáfàní àwọn tó wà lókè òkun Ṣàbólà Sons Nigeria Limited wọ́n bá ní ralé wọ́n sì ń bá ní kọ́lé pẹ̀lú òótọ́ ọnú láìsó nílé ń bẹ̀. Ṣàbólà Sons Nigeria Limited àwọn ní bàbá tọ́rọ̀ bá dọ̀rọ̀ ilẹ̀ tàbí ká bá ní kọ́lé. a kí gbogbo wa wípé a kú bójú ọjọ́ ṣe rí lẹ́ẹ̀kan sí mo kí ẹ̀yin ìyá mo kí ẹ̀yin bàbá mo kí ẹ̀gbọ́n mo kí àbúrò wípé a kú bójú ọjọ́ ṣe rí. God bless you. Zabby Silver Foundation àánú lolúwa fi rán wa a fi ń sọpẹ́ fọ́lọ́run ọba àwa ẹ̀dá tó ń jẹ́ ká nípa rere láyé àwọn ènìyàn tá a sì ń sọpẹ́ pàtàkì fẹ́yìn olólùfẹ́ wa gbogbo tẹ́ ń bá wa dá sí ètò ìrànlọ́wọ́ yìí lọ́nà kan àbí kejì lóòótọ́ ẹ̀yin gan-an lèjìká tí ò jẹ́ kọ́rùn ò jábọ́ lórí ìkànnì Zabby Silver Foundation àkàìmọye ènìyàn lọ́lọ́run ti fọwọ́ tọ̀ nípa wípé ká mú lára bíntín tọ́lọ́run fún wa fi ṣàánú àwọn ènìyàn bíi tiwa tó kù díẹ̀ fún káàtó láwùjọ láì fi tẹ̀sìn ẹ̀yà èdè tàbáwọ̀ sí rárá ṣe é rí i bọ́lọ́hún ṣe ń lò wáyé lórí ìkànnì Zabby Silver Foundation tá à ń fúnni níṣẹ́ gbalé fúnni lóúnjẹ tá à ń sanwó ilé ìwé àwọn ọmọ aláìlóbìí gbogbo tòun tàwọn tó yẹ díẹ̀ fún fòbí wọn láti sanwó ilé ìwé wọn láì mọye ìgbà láti yọjú gbẹ́bùn lọ fáwọn ènìyàn tó wà láhàámọ́ tó lóyìnbó ń pè ní correctional center àti ilé aláìlóbìí láti fìfẹ́ hàn fún wọn lọ́pọ̀ ìgbà tá a bá lọ sílé ìwòsàn fún àbẹ̀wò àti pé ká gba àwọn ènìyàn tó ti parí ètò ìwòsàn láì rówó san sílẹ̀ àánú àṣewá lọ́pọ̀ nítorí iyebíye nǹkan tí à ń rí lóhùn àti wípé ọ̀pọ̀ èèyàn tó wà nílé ìwòsàn tó ti parí ètò ìwòsàn tí ò rówó san léyìí tágbára wa ò lè ká gbogbo ẹ̀ gbogbo olólùfẹ́ wa akínyín lẹ́ẹ̀kan sí wípé ẹ̀ ṣe gẹ́gẹ́ bí èrò wa ní Zabby Foundation àti àmọ̀ràn ẹ̀yin olólùfẹ́ wa gbogbo pé kíyìn rere ètò yìí túnbọ̀ gbòòrò sí i kọ́wọ́jà wa túnbọ̀ sùn síwájú sí i àfi wá nà ń bẹ̀ fún gbogbo aráyé pàápàá jùlọ ẹ̀yin ẹlẹ́yinjú àánú gbogbo àwọn
àwọn tó lẹ́mìí àti fúnni mọ́wẹ́yìn. Kẹ́yìn náà bá wa dá sí ọ̀rọ̀ yìí kí a tún lè túbọ̀ mú ọ̀gọ̀rọ̀ àwọn ènìyàn kúrò nínú ìṣẹ́ òun òṣì. Fún ìbéèrè àti ìrànwọ́ tòun tàlàyé tẹ́ ẹ bá ní, tó bá sì ṣe pé yín náà fẹ́ jẹ́ ká yọjú sáwọn èèyàn yín fún àánú ni tàbí ìrànwọ́ kan òun ìkejì, ẹ kàn sí wa lọ́fíìsì wa nọ́mbà 6 Primal Street, Sábó, Ṣàgámù, Ògùn State. Bákan náà ni ẹ lè fi ohunkóhun tẹ́ ẹ bá fẹ́ fi ran àwọn èèyàn lọ́wọ́ sínú àsùnwọ̀n yìí níbikíbi tẹ́ ẹ bá wà jákèjádò àgbáyé. Account number 579-868-6013. Account name Zabi Life Saver Foundation. Bank FCMB. Ẹ lè pe èyíkéyìí àwọn aṣojú wa nílé +234-812-575-4494 tàbí kẹ́ pè Dr. Zabi gan sórí WhatsApp number wọn +44-744-071-5542. ní Zabi Life Saver Foundation. Ètò ìrànlọ́wọ́ ló jẹ́ wá lógún. You're welcome. Kindly subscribe to YouTube channel and follow on Facebook page at Dr. Zabi's Talk Show.